sọ̀rọ̀ ní wàá yọ̀rọ̀ wàá wọ̀nyà. Wàá wọ̀nyà. Wàá gún náà mẹ́ ní kwalọ̀ ma irú ọkọ̀ wọn. Wàá yóò wá dá. Wàá gún náà mẹ́. Gbogbo àdòwú. Gìpa. Ibẹ̀ kọ̀ wọ́n. Gbogbo àdòwú. Ibẹ̀ kọ̀ wọ́n náà. Ibẹ̀ kọ̀ wọ́n náà. Mẹ́rin kọ̀ wọ́n. Ẹ̀jẹ̀ gbé wà lẹ́nu bí ó tẹ̀ yà yàn. Wá gbé wá yẹ mẹ́gbó bu wá so fún wá gbé ayé wọn náà. Degbueyi Oviahon. Wọ́n kí mo rà náà ta. Wọ́n kì mọ̀ nánú. Àbẹ̀kọ́tò pílẹ̀. Àyíṣà wọ́wọ́ ọjọ́ máa dà kí n mọ̀ wọn náà bí. Wọ́n wọ́n nàbí o tọ̀. Ọ̀nkọ́ dọ̀ wọ́n wẹ́ bí wà ní sẹ́lífà. Mo rò pé ìbádọ́ kò tó ti gbòó ó kò tẹ̀ o. Yes. Wẹ́n mi rọ̀ pa ẹ̀gbẹ́. Aru awẹ́wẹ́ dé. Ẹ̀yin awọ́ wẹ́wẹ́. Gọmọdé. Idiot. Ẹni wọ́n láì mú efe. Ẹ̀jẹ̀ igbó alẹ́ lòdì ó jẹ kí hàn. Ọ̀pọ̀ ọ̀rẹ́ ọmọ rẹ̀ mo pọ̀ rẹ̀. Tọ́mọ o. Mẹ́díẹ̀ wà bókè hàn. Ọ̀rẹ́. You are girlies. Fine babies. Wà á kọ́ them like the guesses, beautiful guesses. Ọ̀tún wẹ̀ ọ̀tún ọ̀fà sàbíwẹ̀ ìkọ́lì wẹ̀ màmá. Ọ̀tún wẹ̀ ọmọ gbèrè ọ̀tún mi wẹ̀ wá ní ìpè ní owó èkó ni ẹ̀ gbọ́. You dey craze. You dey mad. Àwọn wẹ̀ dọ̀. Àwọn ẹ̀. Àwọn wẹ̀ yọ̀ ọ́ wẹ̀ ẹ̀ bí kò ọ̀kan ní tu wẹ̀ bá. Mo náà wẹ̀. Ìyẹn wẹ̀ tó gbà kẹ̀rẹ̀. Mo tún àbí mẹ́rin tó ẹ̀. Mo tún ẹ̀ ní ìdá mọ̀ ká ṣe mọ̀ kẹ̀mẹ̀ olóbọ̀ náà. Ìwọ náà yìí náà tún mi. Gbé wá pé ni wọn. Ògùnlé wa tó ògùnlé wa tó. Ọwọ́ tún mi wáyà wáyà kan wọ́n wọ̀ tó ẹ̀ mọ́ tó ẹ̀. Láti pa bàbá wo lè tọ́ fìlà. Ó sì kò wẹ̀ yá. Ẹ mọ̀ tó ẹ̀ mọ̀ náà ẹ mọ̀ ẹ̀ mọ̀ náà. Ẹ ọ̀ náà tó ẹ̀ mọ̀ náà. Ọba ìsìn mọ̀ náà. O tó kí sáà kì mẹ́. Àbábẹ́ wo gbẹ wẹ̀ kẹ́. Ẹ̀bẹ̀ jẹ́ gẹ́gẹ́. Ẹ̀bẹ̀ fún ọmọdé. Ẹ má di. Ògùn lè tẹ́ ìdájọ́ rẹ̀. Ogún ògbó ẹ̀. Ogún ògbó ẹ̀. Ogún ògbó ẹ̀. Káàkó bẹ́ẹ̀ wà fi jù wá. Èdàbí ju ẹ̀. Èdàbí ju ẹ̀. Èdàbí ju ẹ̀. Ilé kíyèsí. Bọ́lá òwẹ̀. Àwọn olùta yòó. Wẹ̀ bọ́lá òlẹ̀ yẹ. Sọ́kùnmá wà wù. Inú lè làwọn ìyàwó ẹgbẹ́. Ẹ ń abẹ́ gọ́sí tán. Bẹ́ẹ̀ni ọ̀gẹ̀ náà rúlẹ̀. Gẹ́gẹ́ tí aláwọ̀ jà sí kí ni àmúyọ. Diọ. Ogun de kill yourself. Yóò kẹ́kọ̀ọ́ ọmọ ìyá rẹ̀. Wà bẹ̀rù wa. Si wo bu wa kì. U ṣe Morocco. Àwọn basagisa gẹ̀ náà ṣe Morocco náà wà bẹ̀rù wa. Ó ti gbà sẹ́nà u yẹ ṣe Morocco. Èpè mu. Ní bọ̀wọ́ kẹ́ wà gbọ́. Ọ gbú ẹ wà gbọ́. Wọ́n wọlé bọ̀wọ́ kẹ́ wà gbọ́ yìí kẹ́. Wọ́n á bọ̀ á gbú ẹ. Kẹ́ má bẹ́ẹ̀ nu wọ́n wáyé ẹ̀ yéwi du ẹ gbó yéwi du ẹ gbó. Papa wo de sex gbogbo fèké domina ẹ̀ nígbà tó àrẹ bẹ̀rẹ̀ yìí gẹ́gẹ́. U bẹ dọ̀. Yes. O tiẹ̀ rí wọn náà wẹ̀ dókè. Wọ́n yọ ẹni wọ̀ dókè à. Ìwé o. Àwọn ọ̀tá yóò. Ìwé o. Man. Ìwé o. Ìwé o Nico. Nico ìwé o. Ìgbà. I go do you something o. Àwọn kan náà sùn wà ní èyí. I go do you something at the battle. No one down no time. Nico. At the battle. The battle tí wọ́n bá yìí. I go bat you. That one I go that way if you battle. That was it. Ìgbò rẹ̀ kọ́ ìwọ nù. Wà bẹ̀. See them. See this man. Tell them ìwọ bẹ̀ here. Who's the man wey wẹ̀ Ìgbò by the way, ìgbò bi. Wẹ́ gbìmọ̀ bí. Yes. Wẹ́ gbìmọ̀ bí. Yes. Wẹ́ gbìmọ̀ bí. Jami mẹ́gẹ̀ni. Emmanuel. Jami tó hàn wẹ̀. Emmanuel, you touch You me. try. Bẹ́ẹ̀ bọ̀ náà. Emmanuel, you touch me. Yes na. Emmanuel, you touch me. Wà ní àwọn. Wà ó. Emmanuel. Wà ó. Ìwà bẹ́ẹ̀ wo ni? Ìwà bẹ́ẹ̀ wo ni? Ìwà bẹ́ẹ̀ wo ni? Ìwà dey see grey. Dey see grey. I dey see grey for your body. Òfin ayò tọ́ ni. Yeah, you get money. Ọwẹ́. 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 The man. Wà bẹ̀ wá. The man. Báwẹ̀. Morocco lọ́wọ́. Yà sílẹ̀ yà kúbi gbà. Wà á yẹ bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀ mú. Agbára ibi òtún Ẹ wo kìyà. Ìmọ̀ ẹgbẹ̀wọ́ ni. Ìwà ògbé ló ẹ̀ mọ́nà báwọn yóò jẹ́ náà lùlá ìfìọ̀nù ẹ̀. Àwọn èrò yẹn ìwà àbíọ́mẹ́ ilé ọ̀gbọ̀n ni pé ìwọ̀n fún ìfẹ́ ilé ìlànà ilé ìlànà. Ọdún bí i àmú ẹgbẹ́ ìlú ewúrẹ́ àrùn títà ẹ̀ lọ́tọ̀ ẹgbẹ́ tó ti ìwú ẹ̀. Ọmọ ti ìgbẹ́ gbé. Idiot. Don't be silly. Idiot. Ọ̀rẹ́ kí n máa náà. Ó gbé adé òjò gbé ládé. Gbé adé òjò gbé wọ́n láwọ̀ máa náà. Ó gbé wọ́n gbé buyà kíá. Gbé adé òjò. Gbèdé idea my friend. Ládé mà. Ọmọ.